right, you're back. All right, congratulations. Welcome. Congratulations. Life attacking roundabout. This is the rescue team. Congratulations. Ògbómọ̀ṣọ́ kú oríire o. Àwọn military ló lọ. Congratulations, sir. Thank you, Nigerian police. Thank you. Welcome. This is Ògbómọ̀ṣọ́ Focus TV. Oríta Taki Ògbómọ̀ṣọ́ la wà yìí o. All right. Congratulations. Adúpẹ́. Welcome. Congratulations, Nigerian. Ògbómọ̀ṣọ́ kú oríire o. The rescue. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ odò wíwò ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. A kú oríire lọ́tùn lósì. Gbogbo abiyamọ ayé, mo kí wa kú oríire. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ̀ ń wò yìí lórí ìkànnì BGI TV, lórí YouTube, BGI lórí TikTok àti Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Àyíkáyé tẹ́ bá ti wò wá ń bẹ̀, ẹ máa follow wa, ẹ máa tẹ follow. Tẹ́ bá ti ń wo tẹ́tà ń ṣe tẹ̀dẹ̀ like ẹ máa follow wa. Bákan náà ni pé ṣẹ́rí kẹ́ bá wa máa like, and then ẹ̀yin tẹ́ bá wò mí lórí TikTok, tẹ́ bá ń fọwọ́ kan ojú fóònù yìnyẹn tẹ́ ń gbà báyìí, wọ́n á máa bá wa pín iṣẹ́ yẹn á lè jẹ́ káwọn èèyàn wọ́n lè gbọ́ information tàfẹ́ dì síta. Ẹ̀yin tẹ́ bá wà lórí YouTube, tẹ́yin náà bá ń like iṣẹ́ wa, tẹ́ ń bá wa tẹ̀ like, then tẹ́ ń kọ kọ́mẹ̀ntì nǹkan tẹ́ ẹ rí nínú torí nǹkan tẹ́ fẹ́ gbọ́ lẹ́nìí ọ̀rọ̀ tó ṣe kinní ni. Gbogbo á ti gbọ́ wípé wọ́n ti release àwọn ọmọ yẹn àbí? Ṣé wọ́n release wọn ni? Ṣé ìjọba san ransom ni? Ṣé information tó rà ń gbọ́ máa ṣe òṣèlú oríṣiríṣi la gbọ́ lórí bá ọmọ yẹn ṣe wálé. Kí ló wá ṣẹlẹ̀ sáwọn tó jí wọn kó? Ṣé wọ́n gbowó wọ́n dẹ̀ ń lọ tí wọ́n ni wọ́n lọ pínwó? Àbí àti ẹ̀tìrẹ́ni tó ti wà lọ́rùn àṣàǹtẹ̀ nínú àwọn tí wọ́n gbé àwọn ọmọ ẹ̀? Níbo náà wà báyìí? Gbogbo nǹkan tẹ́ fẹ́ gbọ́ lónìí rèé. Gbogbo details tẹ́ fẹ́ gbọ́ lónìí rèé. Fẹ́yìn tẹ́ wà lórí YouTube, mo sọ fún wa lánàá lórí fídíò tí mo sáré ṣe ní alẹ́ ní Nàìjíríà tí wá ń bí. Mo sọ fún wa pé details ẹ̀ máa wá details báwo ló ṣe jẹ́ gan, báwo ló ṣe release wọn, máa wá láàárọ̀ yìí, òun náà lẹ fẹ́ gbọ́ yìí. Ṣàdédé lánàá la rí fọ́nrán kan tó ń lọ lójú social media tí wọ́n ń ṣòwò principal school àwọn ìsìnlé àti gbogbo àwọn ọmọ tí wọ́n kó tí wọ́n yọ̀ tí principal yẹn dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu tó sì tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn iléeṣẹ́ ológun tàdé rí àwọn ológun tí wọ́n dì hámọ́ra tí wọ́n sì ń sọ pé congratulations o wọ́n ti release àwọn ọmọ. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn inú igbó yẹn ni wọ́n ṣì wà, wọn tí bọ́ síta. Fídíò tí mò ń sọ yẹn. Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety, and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative. Fídíò yẹn la wò yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwa náà dẹ̀ sáré dìde. A sáré pín káàkiri. Àjẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀ pé tó ibi tá a ṣe ìgbọ́dé o. Wọ́n ti rí àwọn ọmọ yẹn gbà. Kò sí eṣinṣin kan nínú wọn báyìí tó kú. Eṣinṣin kò talé kankan nínú wọn báyìí. Gbogbo wọn pátápátá. Yàtọ̀ fún tíṣà tí wọ́n ti pa, gbogbo àwọn tó kù ni wọ́n rí gbà wá. Lánàá iléeṣẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ ó yẹ kí wọ́n bá ọmọ yẹn lálejò kan tó máa kó wọn lọ sí ilé ìwòsàn àti àwọn teachers àti principal. Ṣùgbọ́n a rí gbọ́ from reliable source lórí àwọn fídíò tàrí wípé
gọ́fúnà sí lórí ìjókòó láti gba àwọn ọmọ ẹ̀ lálejò pé èní wọ́n ṣẹ̀ máa gbà wọ́n lálejò àbí wọ́n ṣẹ̀ máa kí wọn káàbọ̀ lédè tó yẹ ká lò. àwa béèrè wọ́n tẹ̀ wọ́n pé ìbéèrè wà ní ẹ̀mí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé àti Nigerians náà wípé báwo náà ṣe dẹni ìtúsílẹ̀. Ǹjẹ́ ìjọba sanwó ọ̀yànà káàpẹ̀ ní ransom àbí ìdúnàdúrà jọ wà tí àwọn arábí yẹn ń béèrè? Ṣé mọ̀ pé wọ́n béèrè pé àwọn èèyàn àwọn tí wọ́n gbé kíjọba tú wọn sílẹ̀, àwọn ò béèrè owó, àwọn ò dẹ̀ béèrè ṣàríà, pé àwọn èèyàn àwọn tó ń jí gbé kíjọba tú wọn sílẹ̀. Ṣé ìjọba wá tú wọn sílẹ̀ làwọn náà fi fa àwọn ọmọ yẹn sílẹ̀ ni? Ìbéèrè di mélòó? Ó di méjì. Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé ìjọba sanwó ni kó tó tú àwọn yẹn sílẹ̀, àbí ìjọba lọ tú àwọn èèyàn wọn tí wọ́n gbé sílẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣé ìjọba bá wọn jà ní ìjà kájọ kẹ̀kẹ́ pásítà gan kájọ yìnbọn fúnra wa? Èwo ni wọ́n ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta tó fi di pé wọ́n rá ọmọ ìgbà? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, òun la fẹ́ túwò bí wọ́n ṣe rá ọmọ yẹn gbà. Ẹnìkan wà tó jọ́gà DSS nígbà kan rí tó ti rìtáyà. Wọ́n gba ọkùnrin yẹn lálejò, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá ní DSS mọ̀ ń pa ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ pátápátá ní National Security Advisers Office NSA ọ́fíìsì yẹn ni wọ́n mọ̀ ń pa ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ní àwọn ọkọ̀ ológun wa mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n mọ̀ ń pa ẹ̀. I mean Air Force, Police, Army and Navy. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn mọ̀ ń pa ẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá lórí bọ́n yẹn fẹ́ gba ọmọ yẹn sílẹ̀ ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tabẹ́lé pàápàá tá a mọ̀ sí paramilitary tí wọn kì í ṣe full force bíi civil defence, àwọn yẹn náà mọ̀ ń pa ẹ̀. Bákan náà ni pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti àárín wa táwọn gómìnà dálẹ̀ àti tí individual dálẹ̀ tíjọba dẹ̀ gbòǹtẹ̀lù, àwọn yẹn náà mọ̀ ń pa ẹ̀, bíi Àmọ̀tẹ́kùn, vigilante group, Ìrú Ẹkùn, kí ló tún kù, So Safe àtàwọn míì bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ń pa kí ló ń ṣẹlẹ̀. Ok, ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ látòrí wípé federal government, ohun tí mo fẹ́ sọ yìí, ẹni bá wù ní kó gbàgbọ́, ẹni tó bá wù kó má gbàgbọ́. Ṣé ẹ rántí wípé níbi ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn akọ̀dédé rí pé Ìgbòho àtàwọn federal police wọ́n jọ ń káàkiri inú igbó bí ẹran tí ọmọ ẹ̀ sọnù. Àwọn tó lọ ń ṣe fíìmù ní, wọ́n ṣe kọ́ńtẹ́ǹtì ní, wọ́n ṣe kinní kan ní, aṣọ ní reason. Àṣẹ síkírìtì kan wà bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ká gbọ́ tí Ìgbòho náà dẹ̀ sọ fẹ́ dà lọ́hùn kan, of which government Ọ̀yọ́ mọ̀. Wọn ò dẹ̀ jẹ́ kó fọ́n fẹ́ kó go further. Kí ló fà á? Ẹni bá wo fídíò tí mo ṣe lánàá lórí Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo ẹ̀kọ́ la máa fi bú Gani Adams. Gani Adams sọ pọ́ìntì kan níbẹ̀ tí mo rí dìmú lánàá wípé ó wá wọnú igbó lọ, ó fẹ́ máa mọ síkírìtì. Ìgbòho ló bá rí yẹn o, pé ó fẹ́ gba ṣáìn mọ́ gọ́fúnà Ọ̀yọ́ lọ́wọ́, ìyẹn yá declare curfew. Ṣé ẹ mọ̀ pé tó bá gba ṣáìn yẹn, àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n máa penalize gọ́fúnà ẹ̀, kódà ó lè fa kán impeach ẹ̀ pàápàá. Wọ́n á sọ pé wọ́n ló ń gba security vote. Gbogbo yẹn ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn sọ lánàá. Ẹni tó bá wo fídíò yẹn dáadáa, ẹ tí ò bá wò tàbí tí ò yẹ, ẹ padà lọ wò ó wà lórí YouTube, ó wà lórí YouTube channel mi.
BGI TV fẹ́yìn tẹ́ bá sí lórí YouTube ẹ padà lọ wò àwọn ọ̀rọ̀ yẹn mo wá kọ́ ilẹ̀ jáde pé nígbà tí ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ sí mo ṣe wá kọ́ ìnà ọ̀rọ̀ yẹn jáde pé òhó báyìí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mo fọlọ́run búra Ààrẹ Ọ̀nà Kakanfò àti Gọ́vùnà Mákindé wọ́n jọ máa ń sọ̀rọ̀ wọ́n jọ ń ṣe nǹkan in common ni the way I'm looking at it. Ó mọ reason tí gọ́vùnà fi declare curfew Ààrẹ Ọ̀nà Kakanfò mọ̀ and reason tí Gọ́vùnà Mákindé fi declare curfew ni pé àṣé àwọn intelligent report kan wà lórí drone tí Ìgbòho fly ìjọ sí ṣe é rántí pé kì í ṣe Ìgbòho nìkan ló dá wà federal agency wà pẹ̀lú ẹ̀ wọ́n rán wọn ṣẹ́ ni wọ́n rán àwọn Ìgbòho ṣẹ́ ni bọ́ṣẹ́ rí àwọn tí àwọn Fúlàní yóò fọkàn sí DSS Nigeria DSS mo remove addresses for yín 3 years for our DSS hip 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 hooray hip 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 hooray hip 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 hooray let me replace my address gbogbo agbófinró wa confam ní Nàìjíríà ti tẹ́lẹ̀ kọ́ la wà mọ́ o Nàìjíríà ti tẹ́lẹ̀ kọ́ new Nàìjíríà la wà ń sè ẹni bá hùn ó lè gba tí mò ń sọ ìgbọ́ if you like don't believe it bàbá kí náà pé bàbá ẹ̀ tó máa ń sọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú wọ́n mẹ́nu kọ̀rọ̀ yẹn fẹ́rẹ́ lánàá wọ́n dẹ̀ tó tirẹ̀ bàbá Olóòtú sọ fún wa ní last week wípé tí ọ̀sẹ̀ yìí bá máa fi parí ọ̀sẹ̀ tó parí lé ní Saturday yìí pé tọ́sẹ̀ yìí bá máa fi parí wọ́n máa gba àwọn ọmọ yẹn jáde intelligent report ló jẹ́ bẹ́ẹ̀ o kì í ṣe pé kákọ̀ jókòó sínú yàrá wa káwọ agbádá ká máa wá criticize àwọn tí wọ́n dààmú lọ́sàn-án lóru ẹni tí ò bá fẹ́ fún Ìgbòho ní accolade kó má fún máa yẹn mọ̀ pa gbogbo tó ṣẹlẹ̀ látòkè délẹ̀ ó ní full knowledge bó ṣe release àwọn ọmọ ẹ̀ now wọ́n rán àwọn Ìgbòho lọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn tí wọ́n rán àwọn bandit yẹn láti ṣe tọ́jú olóṣèlú tó ń ṣiṣẹ́ yẹn láti sọ gọ́fìmẹ̀ntì lẹ́nu wọ́n fọkàn sí pé Ìgbòho wọ́n kà put out àwọn tọ́jú ń ṣiṣẹ́ yẹn ní gbọ́n káwọn tó ń hàn lórí intelligence report not knowing they were gathering the most precious intelligence report. Ìgbòho wá ṣe kinní kan wà tó wọn àtàwọn federal officers kan jọ lọ they never disclose it. wọ́n lọ mọ ibo làwọn arábí yẹn wà specifically wọ́n lọ mọ kí ni distance sí ibi tí àwọn àmì táwọn kó pé kan barricade wọ́n lọ mọ kí ni ẹ mọ kéèyàn rán ẹ tó bá wo Korean film èmi ṣẹ̀ṣẹ̀ wá gẹ́ẹ̀tì tó ṣẹlẹ̀ látòkèdè lẹ́yìn kò yàtọ̀ sí kẹrán nínú mímọ Korean film tí mo wò mọ́ ó dà pé inú Jùmọ̀ǹgì ni àwọn ọ̀tá wá sí ìlú yẹn wọ́n fẹ́ mọ báwo ni ìlú tí Jùmọ̀ǹgì dálẹ̀ báwo náà ṣe lágbára tó àwọn Jùmọ̀ǹgì wá kó àwọn sójà kan jọ pé wọ́n ṣe bí arìndì kan ṣe bí ìtẹ́bí ń pa wọ́n kó wọn jọ sí ìlú yẹn nígbà táwọn Alámídé àwọn ènìyàn náà rí náà pé sáwọn tàbí bá jàre ọdẹ tí ẹ̀là ilé ìfẹ̀ lágbára wọ́n ní gbogbo wọ́n rí wọ́n lẹ̀lẹ̀ wọ́n lọ mú ebi ń pa wọ́n ṣe pé láì mọ̀ pé àwọn yẹn mọ̀ pé wọ́n ń bọ̀ àwọn yẹn fi wọ́n gather intelligent reports ni that is what we call strategy. kò sẹ́ tó fọkàn Ìgbòho báwo irú report wo ni irú Ìgbòho fẹ́ mú wá kò jẹ́ kán lè mọ̀ pé àwọn arábí yẹn súnmọ́ wọn. Number one táwọn DSS wá lò nìyẹn. Number two they now investigate again they investigated the family of those kidnappers. wọ́n investigate ibo làwọn associate wọn wà wọ́n identify ẹnìkọ̀ọ̀kan wọn àwọn kidnappers yẹn mélòó ni wọ́n àwọn Ìgbòho gádà àwọn rìpọ́tù yẹn wá mélòó ni wọ́n mọ iye wọn níbo làwọn ọmọ yẹn wà specifically
tẹ́ ẹ bá rántí ẹ rí pé Ìgbòho sọ pé mo dẹ̀ ti súnmọ́ wọn mo mọ ibi tán wà o wọ́n ti súnmọ́ wọn wọ́n ti mọ ibi tán wà iṣẹ́ Ìgbòho ti parí síbẹ̀ Ìgbòho bá wọn lọ kò bá wọn síbẹ̀ náà tán lọ rescue but he has done his own part àtàwọn federal officers tí wọ́n rán tẹ̀lé wọ́n ti lọ gẹ́ẹ̀tì gbogbo nǹkan tán fẹ́ gẹ́ẹ̀tì wọ́n submit ẹ̀ DSS gbà ó ṣiṣẹ́ lé lórí àtàwọn highly powerful intelligent officers tí wọ́n wà nínú DSS wa wọ́n ti ṣe identification àwọn wo ni níbo làwọn ọmọ ẹ wà ṣé wọ́n wà okay fine but I need ti yọ ó yá àwọn family wọn they travel as far as Maiduguri lọ arrest àwọn family àwọn arábí yẹn wọ́n lọ Maiduguri wọ́n gbé wọn wọ́n lọ Kano wọ́n lọ Zamfara gbogbo àtọmọ àti ìyàwó àti gbogbo wọn kódà bàbá àti ìyá ẹlòmíì wọn kó I will give you evidence gbogbo rántí mò ń pa evidence wà lọ́wọ́ mi máa play ẹ̀ gbogbo wa gbọ́ wọ́n wá lọ gbà tí wọ́n ti mọ àwọn wo ni wọ́n ṣiṣẹ́ yẹn wá lọ kó àwọn family wọn wá as usual wọ́n wá jẹ́ kó mọ̀ pé àwọn èèyàn tẹ́yìn lẹ́ fẹ́ gbà lọ́wọ́ wa àwọn òléèyàn kankan fún yín o ẹ máa ta fẹ́ fún yín ẹ wo ìyàwó yín rẹ̀ àtọmọ ìyá yín rẹ̀ àti bàbá yín tẹ́ bá fọwọ́ kan ọmọ yẹn a máa pa gbogbo wọn dànù ni ara wọn wá wálẹ̀ ìyẹn ní security tí wọ́n ṣe fáwọn ọmọ yẹn ni wọ́n fi secure àwọn ọmọ yẹn ní àwọn lákúráwàsì tó kó wọn yóò fi lè rí wọn pa àbí kí náà pé àlàsọ́ọ̀rù náà fi lè rí wọn pa lára lákúráwàsì náà ti jáde ni wọ́n ṣe pa àwọn ọmọ yẹn tó rántí rí pé fábílì àwọn náà ti wà gbẹ́kùn mo bẹ́rí fáwọn ọ̀gá wa àwọn agbófinró Nàìjíríà tó bá fẹ́ ṣiṣẹ́ wá ṣiṣẹ́ ẹ̀ ìjọba Buhari kọ́ la wà mọ́ that is why we Yorùbás need to open our brain we need to open our brain kì í ṣí Fúlàní bá tiẹ̀ bá wá ẹ jẹ́ kí Tinubu bá ṣe many things tó fi ní lágbára lé wa lórí kan tó padà dé káláyé Buhari ni wọ́n á ti pín àwọn ọmọ yẹn káàkiri the first thing our military did was to barricade ọmọ àtòrí pé gbàtàn fáwọn Chibok girls wọ́n pé wọn kiri ló ṣe difficult láti ní gbogbo wọn gbà pé till tomorrow gbogbo alẹ́ ṣìlábù nǹkan kan tó ń pariwo pé torí kò renounce Islam náà ṣe rí gbà ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn DSS ti tó fi rí gbà wọ́n ti pín ti náà òun nìkan kọ́ ọ́ sì kù tó sì kù ní gbó lọ́dọ̀ àwọn Fúlàní ẹ̀ tó ti pín káàkiri àwọn ilé ìwọ̀n jẹ́ kán rí wọn pín kiri torí wọ́n ti barricade ibi tó wà even when Okocha came tó wá parọ́ fún wa lórí social media wọ́n ti ká àwọn yẹn lọ Kaduna helicopter kan balẹ̀ èmi tí mo sọ fún yín pé rọ́nà parí because I know it's not possible èmi ti ṣiṣẹ́ uniform rí tó bá rán àwọn èèyàn kan lọ pé kán lọ barricade ibì kan you will not leave your beat unless you see a proper reliever that is the law nínú iṣẹ́ security wọ́n ní kú ọbẹ̀ yẹn àfi tó bá lẹ́ni tó ní kó wá replace àwọn tí wọ́n wá máa wò kí helicopter wá descend látòjú ọ̀run kó dẹ̀ máa pààkì àwọn ọmọ yẹn káwọn yẹn dẹ̀ máa sọ̀rọ̀ rárá o kò pọ̀ sí mo ń sọ ọjọ́ yẹn pé iná ló kò ṣà ń pa ara àwọn tí àwọn opposition kó sórí social media tó ń ra fóònù fún kó máa wá criticize government policy ni where is that Okocha today kó wá sọ̀rọ̀ sí ká gbọ́ káwọn military náà sọ bí tán ti lọ rescue àwọn ẹwà ṣé Kaduna náà ti lọ gbà wọn wá tòró ní Kaduna náà kó wọn lọ irọ́ fàyè sọ̀dà ìdí same nínú gbó Ọ̀yọ́ park tí wọ́n gbọ́ àyẹn náà wà tó ti lọ kó wọn wá Ìgbòho ti identify ibi tán wà ó ti parí iṣẹ́ tiẹ̀ now ìgbà tó kó ogun àwọn ará bí yẹn wọ́n kó ogun family wọn àwọn gọ́fìmẹ̀ntì ti wá ní agbára ẹ tó bá wo Korean film strategy táwọn ológun wá lò èmi ti kọ́ nínú Korean film wọn kan máa ń ṣe bẹ́ẹ̀ wọ́n mọ̀ lọ gbé ẹbí ẹ kan wọ́n wá fi hàn yín pé ṣètìlí party arrest ẹ̀ ṣó máa surrender bó surrender gbogbo yẹn inú Korean film lèmi ti wò rí and it's part of war strategy ẹni tó ti ṣe fatafata lójú ogun tó bá rí pọ́mọ òun lélẹ̀ àrẹ àwálẹ̀ ni a kò surrender ni naturally bẹ́ẹ̀ tí àwọn wèrè yóò surrender
bọ́ wọn pa àwọn ọmọ yẹn ṣé wọn kọ́ ti halẹ̀ tẹ́lẹ̀ because wọ́n ti rí pé àwọn troop wa ti súnmọ́ wọn wọ́n ti wá halẹ̀ pé tẹ́ bá súnmọ́ àwọn jù àwọn á pa àwọn ọmọ yẹn àwọn yẹn náà wá rí talé wá dá wọn lóhùn pé ṣé rí tẹ́ bá fi ọwọ́ kan èyíkéyìí nínú àwọn ọmọ yẹn ṣé kí láwọn fámìlì yín gbogbo la máa parun kò dẹ̀ sí bí èèyàn ṣe lè ya wèrè tó kò sí bí èèyàn ṣe lè dájú tó tẹ́ ẹ bá ti mú ọmọ ẹ̀ àrí àwálẹ̀ tẹ́ ẹ bá ti mú ọmọ tó ti involve ọmọ ara àná àwa kò sí bí èèyàn ṣe lè ya wèrè tó ti involve ọmọ tó dẹ̀ fi hàn wọ́n pé ẹ wò àwọn ọmọ yín rè lóòótọ́ bàbá èrè ìyá ẹ̀rì àti kó wọ́n dẹ̀ tún wá mọ̀ọ́mọ̀ DSS mọ̀ọ́mọ̀ fọ́n síta we have arrested their associates káwọn tó ń gbé níwùsì fún wọn lórí social media kan lọ gbé fún àwọn náà wò wọ́n gbọ́ wọ́n mọ̀ DSS contact wọn ṣé ti rí àti kó wọn o gbogbo wọn yẹn ṣe yẹn wọ́n strategize wọ́n move lọ sí war zone àwọn àmì wa air force navy gbogbo wọn yẹn wọ́n move lọ sí war zone ẹni bá sọ pé Ìgbòho bá wọn lọ́rọ́ ló ń pa Ìgbòho tẹ̀lé wọn rárá Ìgbòho ti parí tẹ̀sí ẹ̀ he has no business with them anymore they now went there they went in wọ́n ti mọ specific place ibi táwọn arábí yẹn wà wọ́n move lọ síbẹ̀ wọ́n wá face ara wọn bomb battle wọ́n pa 9 tó dáa Nigerian troop pa 9 wọ́n neutralize 9 nínú àwọn Fúlàní yẹn wọ́n dẹ̀ kó 8 hand life by wọ́n kó wọn dání lọ fún ìjọba ní Àbújá wọ́n pa 9 tó dáa kò sí kankan tó sá lọ anywhere ìdí tán fi lè sá lọ ni pé àwọn the same set tí wọ́n station síbi tán máa bá escape ẹ má gbàgbé àwọn yẹn wà bẹ́ẹ̀ wọn kúrò bẹ́ẹ̀ that is what you see ṣe rí èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn troop wa ká wọn ṣòwò gbogbo ayékáyé táwọn Fúlàní ń jẹ yìí there was no will tẹ́lẹ̀tẹ́lẹ̀ there was no will Nigerian government ò fún wọn ní will láti operate tẹ́lẹ̀ torí pé gbogbo ìjọba tó bá dé abẹ́ Fúlàní náà máa wà not until of recent mi ìmọ̀ bí tí Tinubu ti get tó ti gain effrontery yẹn mi ìmọ̀ bí tó ti rí effrontery yẹn mi ìmọ̀ bí tó ti rí that the consequence tó ń lò lọ́wọ́ ẹ̀ I don't know mi ìmọ̀ bí tó ti rí ẹ sọ fún Gumi kóun náà máa múra tí ó bá ṣọ́ra bóyá bí tó máa bá lọ rẹ̀ because Tinubu tẹ̀mí wò yí ojú ẹ̀jẹ̀ ló wà sí ó ti dá gbogbo kan sí ó ti kò rán Fúlàní mọ́ rárá kò rán wọn mọ́ rárá initially ìjọba wa kì í parú àṣẹ tán pa ẹ̀ gbọ́n nǹkan tí minister of defence minister bọ́ síta tó wá sọ ni a ṣe lo fídíò yẹn lánàá defence minister sọ fáwọn troop wípé ìbọn tá a kó fún yín kẹ́ ẹ lè fi pa Fúlàní apanirun ni o kẹ́ ẹ lè fi pa kidnappers ni o kẹ́ ẹ lè fi pa àwọn terrorists ni o táwọn Fúlàní ọ̀gá wọn dẹ̀ gbọ́ gọ́ọ̀mẹ̀ntì yìí ò ní padà síbẹ̀ ẹ̀rí tó ń ṣe fún good luck ni but Tinubu doesn't give a damn fún mínísítà láti máa sọ ọ̀rọ̀ ẹ̀ síta lórí social media pé ẹnikẹ́ni nínú tó bá gbé mọ̀ dání tó bá fail láti pa terrorist òun gan terrorist la máa kà mẹ́ wọ́n ti tú wọn lẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ fún wa ní stance kan láyé Goodluck Jonathan tẹ́ ẹ rántí pé àwọn rank and file army kan wọ́n open fire sí colonel kan ẹ̀yin tẹ́ ẹ bá rántí tẹ́ wà ní social media ẹ̀yin tẹ́ bá correct lórí news láyé Goodluck wọ́n open fire sí rank and file sí colonel kan tó jẹ́ commandant wọn lójú ogun kí ló ṣe wọ́n ti jọ strategize kọ́dẹ̀ láwọn apaninu yìí kọ́dẹ̀ open fire máa yẹn rí command wọn again àwọn yẹn wà wípé ọ̀gbẹ́ni ìfẹ́ fi ẹni wa wéwu ni o máa yìí mọ̀ọ́mọ̀ fẹ́ pa wá dànù ni o they open fire on him wọ́n wá rò pé ó ti kú tán kọ́ sọ pé gbógun lọ ni unfortunately fún wọn kò kú tán gbogbo ọ̀nà padà kò tọ́ dájọ́ kú fún
ẹ̀yin tẹ́ ẹ bá wà tẹ́ ẹ correct ẹ máa rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí nígbà Buhari dé ni wọ́n undone death penalty tán fún wọn gbẹ̀gbọ́n náà sack bọ́n ṣe ń ṣe wọ́n nìyẹn tẹ́lẹ̀ wọ́n á kó wọn lọ sójú ogun wọ́n á dẹ̀ fi wọ́n rúbọ torí pé pírẹsidẹ́ǹtì tó wà ń bẹ̀ nígbà náà àwọn tó bá ń wà ń bẹ̀ wọ́n máa ń wà lábẹ́ Fúlàní ni but for a whole minister of defence láti bọ́ síta láti máa wá give order wípé kill them ni òun sọ fún yín ẹ neutralize wọn ni ẹ má wojú ṣe àwọn ti declare war on them kò tiẹ̀ wá tí sí tó jẹ́ ransom mọ̀ látọ̀dọ̀ ìjọba ẹ bá ti mú wọn èsì sàrà ní kẹ́ fi wọ́n ṣe and your failure to do that ìwọ gan tó ṣe bẹ́ẹ̀ yẹn tá a dẹ̀ gbé mọ́lé ẹ lọ́wọ́ a máa tààmì as terrorist èèyàn ti mọ̀ pé ìjọba eléyìí ojú ẹ̀jẹ̀ ló wà kò wojú ṣe. Now because of that directive they moved to the war zone wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ làwọn Fúlàní yẹn bẹ̀tù wọ́n rántí pé fámìlì wa wà lé wọ́n ti mú wọn bóyá wọ́n wá fáwọn ẹbí wọn lẹ́ẹ̀sìn níṣẹ́ tán ti máa wọn kọ wọn tán ṣiṣẹ́ mi mọ́ o bọ̀ mo yẹn bá yín sọ̀rọ̀ yìí ìtó ti wọ́n tiẹ̀ ti dọ́rùn ti pẹ́ bóyá ṣètọ́n ti ń wẹ́kọ̀mù wọn sí pé káàbọ̀ inú náà rèé o a lè sọ àwọn tó sì wà láyé nú wọn wọ́n ti máa jẹ̀wà wọn sìn ẹ wá ní gbogbo ọ̀rọ̀ tí mo pa yìí mo fẹ́ kẹ́ bá mi gbójú ayọ̀ yín sókè kẹ́ ẹ wo interview tán ṣe fún máyì ní àná ìgbà tán release wọn máyì yẹn ó reveal gbogbo strategy pátápátá kí ló ṣẹlẹ̀ báwo ló ṣe mú wọn tí wọ́n bá wọn jà ní wọn sọ ìjọba Nàìjíríà ò san kọ́bọ̀ o then báwo ni àwọn tí wọ́n mú àwọn èèyàn àwọn Lákúráwàsí èèyàn wọn tí wọ́n mú báwo wọ́n ṣe lágbára tó báwo wọ́n ṣe pàtàkì tó fi jẹ́ pé àwọn èèyàn yẹn náà ń béèrè pé kíjọba release fáwọn ẹ máa gbọ́ ní interview tí mo fẹ́ play fún wa àwọn ènìyàn sọ pàtàkì débi pé America declare àwọn wanted United Kingdom declare àwọn wanted wọ́n mọ̀ wọn notorious criminal ni wọ́n so wanted list ni wọ́n wà àwọn dẹ̀ ní master strategy àwọn náà máa strategize so àwọn méjèèjì so important sí wọn gan náà fífẹ́ náà sọ pé àwọn òfin owó àwọn fẹ́ kán release àwọn ènìyàn ká náà release wọn ní Nàìjíríà ti gọra ẹ̀ Nàìjíríà wà ní rárá o not so fast àwọn ò ní release anybody àádẹ́gbà àwọn ọmọ wa jáde kọkùnrin tàtọ̀rẹ̀ kóbìnrin tàtọ̀rẹ̀ káwọ́ta ló lómi lẹ́yìn ẹsẹ̀ DSS ti tẹ́lẹ̀ tí Fúlàní rí lò kọ́ lọ àrẹ́sì Ìgbòho tó ń jà fún ìlú DSS yẹn kọ́ lè léyìí mọ́ o àwọn DSS eléyìí ojú ẹ̀jẹ̀ lọ wà Minister of Defence eléyìí ojú ẹ̀jẹ̀ ní nọ́tánà níbẹ̀ tí doesn't give a damn ojú ẹ̀jẹ̀ ló wà ṣẹ́fẹ́ gbọ́ ẹ̀ tó command the troop tí wọ́n fi lọ arrest àwọn ará bí yẹn tó fi lọ rescue àwọn ọmọ wa Ìgbò ni kì í ṣe Fúlàní kì í ṣe Yorùbá kì í ṣe Haúsá eje fe àbí kí wọ́n máa kà fún wa sí ẹ̀gbọ́ ọmọ Ìgbò ni kì í ṣàkọ́kọ́ ẹ̀mìyàn o tó bá rescue irú nǹkan bẹ́ẹ̀ kì í ṣàkọ́kọ́ nìyẹn báwo lọ̀rọ̀ ṣe wá rí báwo ni ṣíṣe bẹ́ tọ́bẹ̀ ṣe báwo lọ́bẹ̀ ṣe bẹ́ tó ṣe kú ẹ jẹ́ ká gbójú ayọ̀ wa sókè èmi máa láìkí kí n máa ṣe nǹkan pẹ̀lú proof ẹ tẹ́tí gbọ́rọ̀ máa yìí. The quality of intelligence that we had to come up with and eventually develop before this final rescue? I think we need to first have an understanding of the background. So sometime last year, precisely May, 9th of May, one of the top Al-Qaeda affiliates known as Ansaro leaders was arrested by the DSS. His name is Abu Bara, but his real name is... Ìtí máa yìí sọ nínú kìíní yẹn ni pé ẹnìkan ti wà ní àwọn Lákúráwàsí tí wọ́n arrest Abu Bara ni wọ́n ń porúkọ ẹ̀ Abu Bara ó tún máa dárúkọ kejì ìsìn ẹ wá gbọ́ báwọn méjèèjì ṣe pàtàkì tó àwọn yẹn ni wọ́n kọ́kọ́ arrest in fact as a matter of fact àwọn ló bí kí wọ́n lọ jí àwọn ọmọléèwé gbé
wọ́n wò pé kí làwọn lè ṣe fúnjọba táwọn lè fi rí àwọn méjì ìtàn gbé yẹn ṣé àwọn méjì yẹn wọ́n pàtàkì ju wọn sí wọn ju kí ní dálẹ̀ lọ wọ́n ṣe tó àwọn méjèèjì yẹn ìkẹta tó ti kún sí ṣẹgbọ́n gbẹ́ nìkan nínú ọ̀sẹ̀ yìí wọ́n tún gbẹ́ nìkan lọ́sẹ̀ yìí nínú wọn ilẹ̀ Yíbò náà ti mú yẹn so wọ́n ti di mẹ́ta àwọn tó pàtàkì sí wọn gan ni ọwọ́ ń tó lọ́wọ́lọ́wọ́ yìí last year ni wọ́n ti arrest àwọn méjì yẹn ẹjọ́ máa gbọ́ lọ. Abbas Mukhtar, popularly known as Bubara, was arrested. And the second one, who happens to be the main leader, which is popularly known as Mahmouda, whose name is Abubakar Abba, was arrested 27th of July by the DSS last year. So these were top leadership of the Ansar group and affiliates of the Al-Qaeda, and also wanted by the United States government and the United Kingdom government for terrorist-related attacks. So when they were arrested, the members became desperate to secure the release of their leader. báyìí sọ pé nígbà tó arrest kan ní 27th of July ní last year wọ́n arrest kan níbi January àwọn Fúlàní wá make many attempts láti rescue àwọn ẹni yẹn láti rescue àwọn méjèèjì but unfortunately fún wọn àwọn àmì wá up to task wọn ò rí wọn rescue ṣẹ́rí tí mo rò kí ní kan sáré wá sẹ́mi mi torí mo lè gbàgbé kí n má sọ pé ẹ̀ka tó ta bá play fídíò yìí tán wọn láì Nigeria government ló ṣe ń fà á torí pé a fẹ́ respect fundamental human right ọmọ ìlú ló sì ń kógun jà wá Nàìjíríà tí Nigeria government bá pa National Assembly láṣẹ ẹ jẹ́ ká ṣe kóòtù kan kó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá mú ara if compulsorily tá a bá rí wọn mú kóòtù gbọ́dọ̀ dájọ́ kú fún wọn ká tó pa wọn if compulsorily it must be like that fine no problem ẹ dá kóòtù kan lẹ̀ bọ́n ṣe mú wọn lánàá yẹn sìn kán jí sí kóòtù yẹn láàárọ̀ yìí wọ́n bá mú wọn wíkẹ́ndì kò kẹ́ anybody kán jí sí kóòtù yẹn láàárọ̀ yìí èyí náà dẹ̀ ni kán dájọ́ kú fún wọn ṣe bẹ́ẹ̀ fẹ́ kó fi pronounce ikú wọn ni kán èyí bọ́n ṣe mú wọn lánàá kán pronounce ikú wọn lẹ́nìí ó tiẹ̀ wà pẹ́ jù by Monday by Monday àwọn eléyìí ò ní di fair hearing ẹ ti mú wọn ní scene of the crime wọ́n ti yìnbọn lọ ọlọ́pàá wọ́n ti pa sójà kò ní di investigation kankan mọ́ tó bá jẹ́ pé compulsorily court must pronounce their death fine no problem àti gbọ́ ẹ make sure pé ẹ ní court kan stand by wọ́n ń gbé wọn báyìí ó pẹ́ jù láàrin ọ̀sẹ̀ yẹn kán dájọ́ kú fún wọn wọ́n lè sign death warrant yẹn kán lọ pa wọ́n publicly kí gbogbo ayé rí lẹ́sẹ̀kẹsẹ̀ bọ́tí tẹ́ ẹ bá gbé wọn tẹ́ẹ̀sì gbé wọn pamọ́ sí prison tẹ́ẹ̀ gbé wọn pamọ́ sí DSS custody àwọn ará bí wọ́n máa fẹ́ gbà àwọn èèyàn wọn lẹ̀ crime yẹn máa rẹ́ ó máa pọ̀ sí i. These people doesn't deserve second chance they don't deserve fair hearing torí gbogbo àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń pa wọ́n fún wọn ní fair hearing èèyàn tí wọ́n kó ní èsì ilé yáwọ́ tàǹkọ̀ kan tó ń kó wọn yìí ṣé mọ̀ pé wọ́n dín ẹnìkan báyìí bàbá oníbàbá sọ fún bàbá yẹn fi ẹgbẹ́ rìn kọ́ tó dùn wọ́n ìtẹ́jú máa ṣàánú wọn tẹ́ máa kó wọn lọ kóòtù ẹ̀ tún máa fi taxpayer ẹ̀ tún máa fi fún wọn lóúnjẹ kò sẹ́ni máa wọ́n gbẹ̀ wọ́n tó ní fún lóúnjẹ nítẹ̀mí ti ṣiṣẹ́ rí ni kódà wọ́n tún fún wọn lẹ́jà ńgbà míì wọ́n tún fẹja sórí ráìsì fún wọn do they deserve it? ẹ̀ ń kó wọn báyìí kó wọn lọ gádò straight ni bó bá dẹ̀ jẹ́ firing squad ẹ kó wọn lọ sí range ìjẹ́rí tó bá ṣe bẹ́ẹ̀ tọ́mọ̀ páwọn olórí àwọn tó bá ti kó wọn pa wọn lẹ́sẹ̀kẹsẹ̀ wọn ní máa fi wọ́n béèrè negotiation mọ́ wọ́n ti gbọ́kàn kó lórí àwọn yẹn àwọn méjì tó mú yẹn ó jápa àwọn gan wọ́n tún sì máa ṣe nǹkan mìíràn sí máa tún fẹ́ fi demand fún àwọn méjì yẹn eléyìí wá yẹ kó jẹ́pọ̀ fúnjọba kí lẹ̀ ṣe ń fa àwọn méjì yẹn lẹ̀ sáyé fún wọ́n dájọ́ kan fún 45 years what's the meaning of that? ìtọ́dájọ́ dẹ́gbà yangi fún ṣé wọ́n ti pa kí ló ń ṣe láyé gbogbo àwọn náà ṣe ní fundamental human right a kò fi waste time ni
Do they have any right in Nigeria again? They've unalived many Nigerians. They've denied many Nigerians their life, rights to live. Want to deny many Nigerians. They don't deserve to live. Nigeria ló fún ṣe fún wọn láyé jẹ ẹwọn méjì yẹn sì tán nítorí wọn náà ṣe lọ já ọmọ ọlọ́mọ kó, just to distract Nigeria government, just to attract their attention, because they thought they can negotiate their people with those lives. Kò bójú mu náà. Nigeria government ló ṣe ń fà á. Tẹ́ bá ti ṣòfin kan, ẹ ṣòfin ẹ dá kóòtù kan lẹ̀, kóòtù yẹn ò ń ṣe kóòtù olè gbádìyẹ kan náà fẹ́ gbọ́. Kóòtù yẹn purely fáwọn kidnapper ló wà fún, tó ń kó wọn dé báyìí tí wọ́n ti evidence to prove pé lóòótọ́ ló ṣe, kò nídìí ẹjọ́, kò nídìí kankan, kí judge pronounce judgment straight. You are hereby guilty and sentenced to death by hanging or by firing squad. Kọ́ dẹ̀ máa kó wọn lọ gallows straight. Wọ́n ní di condemn cell. Wọ́n ní di condemn cell. Wọ́n gbọ́dọ̀ gbé ayé wọn jújọ́ tán dájọ́ yẹn. Ẹ rí i pé tán bá ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ nǹkan tó máa pa wọn. Gbogbo bí tán bá ti ń pa wọn máa ń sá ń bẹ̀ ni. Ẹ rí i pé wọ́n máa sá kúrò Nàìjíríà. Bọ́ torí pé a ṣe ń ṣe àfọwọ́pa wọn lórí. Tó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ máa ṣọ́ àwọn northerners yẹn, máa ṣọ́ àwọn Fúlàní yẹn, they will start shouting. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún Ibrahim Traore, kò sí tútọ̀ ọ̀pá fún tán, ó violate fundamental human rights, ó ṣe kìíní yóò kú dáhùn lóhùn. Wọ́n ṣe ń gbé wá ló ṣe fún wọn, wèrè la fi wo wèrè ló fi ṣe fún wọn, ó pa wọ́n pakúpa ni. He doesn't have time. You don't need fair hearing for àwọn mẹ́sẹ̀sán tó kó yẹn sìn, ẹ̀mẹ́jẹ̀jọ tó kó yẹn, wọ́n deserve to live. Àwọn tó stage ọmọ ọlọ́mọ for 50-something days, almost 2 months. Irú fair hearing wọn lẹ́fẹ́ fún wọn, ẹ máa wò gbọ́n bá máa ṣe, wọ́n á tún gba lọ́yà fún wọn, ẹ máa wò. Kò need. So several attacks were attempted last year that were foiled by our security forces, especially on the Wawa detention facilities of the Nigerian Armed Forces. It's highly sensitive detention facilities in Niger State. The attack was foiled, and after that they went quiet and start planning this attack. So this was a carefully planned strategic operation. And the reason behind it was our choice of location, and the people was one. Only because of those two people, they needed to win the attention of the government in order to release those people being arrested. Those people arrested, they need to release them. They now need an action that will affect the government, that will attract the attention of government. And they knew it that government is from Southwest. That was why they went to Southwest and kidnapped those children. Ṣebí torí pọ́nmọ̀ pọ̀ sí wà láyé ni. Tó bá mọ̀ pé federal government ti pa wọ́n, wọ́n á ti gbọ́kàn kó lọ́nà lọ́dọ̀ àwọn yẹn. But torí pọ́nmọ̀ pọ̀ sí wà láyé, wọ́n tẹ̀ mọ̀ báwọn lè ṣe kankan tí gọ́ọ̀mẹ̀ntì fi lè rí àwọn. Ọlọ́run ló yọ gọ́ọ̀mẹ̀ntì wa o. Káláyé Buhari ni mo fọlọ́ búra, wọ́n ti release àwọn méjèèjì yẹn torí pára wọn ní. Ẹ mọ̀ iye nǹkan tí Buhari dánwò ni. Yàtọ̀ fún ọmọ ṣíbọ́ gẹ̀ẹ́sì àwọn ọmọ kan, wọ́n kó àwọn ọmọ lẹ́yìn láyé Buhari 200 billion 300 billion wọ́n yẹn fún wọn nìyẹn. Báńkà ọmọ yẹn lẹ̀ wọ́n tó lọ kó mi, wọ́n sọ di kàríkàsọ̀. Àwọn ọmọ yẹn institution kan ní Kaduna wọ́n kó wọn, wọ́n ṣojú gọ́ọ̀mẹ̀ntì pa bí méjì nínú wọn báyìí kó lè rí pé ṣeré kọ́. Ẹ̀yin èèyàn tẹ́ bá lórí news tẹ́ ń gbọ́ news ó yẹ kẹ́ ẹ rántí. Kí á ní Buhari ti lọ kówó fún wọn. Wọ́n lọ já train, wọ́n kidnap àwọn èèyàn nínú train, kódà ìkan bímọ síbẹ̀, ẹnìkan náà kan jí pé bímọ sí sọ́dọ̀ wọn bẹ̀. Púpọ̀ wọn jágàjàgà yìí, nígbà tẹ́yìn ti lẹ́ fọ́n, tẹ́gbà ti rí wọn kó ẹ máa pa wọ́n ní. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí báyẹn sọ, ó ní wọ́n mọ̀ ṣe nǹkan yẹn ní Southwest, so that wọ́n mọ̀ pé Southwest gọ́ọ̀mẹ̀ntì ti wá. Wọ́n lè rí attention gọ́ọ̀mẹ̀ntì, ìyẹn náà lè sáré kó àwọn èèyàn wọn lẹ̀. Business as usual. Was one. They needed a place where an action that can hit the government so hard to force the release of their leader. So they know that the president is from Southwest, so decided to move the operation
down south. And they needed somewhere close to the forest where they can quickly hibernate and then hide the children. So you don't necessarily agree with the Oyo State governor, who was quoted in the video to have said the abduction happened the next morning after he declared to run for president? No. You don't. Like international terrorist organization don't have planned operations within the deal. ẹgbọ́n tí gbà yẹn bí tí moderator yẹn bí ẹni tó bí léèrè question ẹgbọ́n tó bí ó ní pé you are now telling us that what Governor Makinde said mi ti fẹ́ sọ̀rọ̀ síbẹ̀ yẹn ni bóyá part 2 iṣẹ́ yìí ni máa sọ̀rọ̀ torí pásìkò èsì ọ̀rọ̀ ti tó báyìí ṣẹ́yìn rántí pé Governor Makinde wá níjẹta yìí wípé ìjọ kejì tóun declare láago 2 ọ̀sán wọ́n wá láago 9 àárọ̀ ìjọ kejì wọ́n wá kó àwọn ọmọ torí òun tóun declare ni wọ́n ṣe wá kó àwọn ọmọ. Definitely he was accusing the federal government bóun ló kó àwọn ọmọ yẹn pamọ́. For 7 years, we didn't witness anything like this in Oyo State. I declared to run for the presidency of Nigeria at 4 o'clock, and by 9 a.m. the following morning, the children were abducted. We're still feeling through. Torí òun tóun declare ni wọ́n ṣe wá kó àwọn ọmọ. Definitely he was accusing the federal government bóun ló kó àwọn ọmọ yẹn pamọ́. Ẹnìkan náà dẹ̀ ti sọ bẹ́ẹ̀. Kẹ́mi Olúlọ́yọ̀ ti sọ bẹ́ẹ̀. So I will present that in part 2 of this video, and it will be on YouTube. Now, máa yìí wá bí ẹni tó ń bi léèrè question, ó ń bi guest ẹ̀ léèrè wípé, so are you saying Governor Makinde was lying? Máa yìí wá nípa no tó ń sọ yẹn is rubbish. Ìdí ni wípé àwọn tí wọ́n ń kidnap èèyàn kì í ṣe jọ́kan náà fi ń plan. Wọ́n ti plan tipẹ́tipẹ́. Ó mà ṣe o. I wish ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ gbádùn fídíò yìí dáadáa tẹ́ wà lórí TikTok ẹ lọ wò lórí YouTube. Máa yẹn debunk allegation aburú tí Governor Makinde fi kan government wípé government ló rán wọn wá gbé nǹkan tó sọ indirectly ni ẹ pé wọ́n wá gbé àwọn ọmọ yẹn just to discredit him. Ìjọ tóun declare ọjọ́ kejì ni wọ́n wá kó àwọn ọmọ. Ta ló wá kó àwọn ọmọ ọjọ́ kejì? Government of the day. So báyìí ní kò sí tó jọ ó láwọn tí wọ́n ń jiyàn gbé ó ní kì í ṣe ẹjọ́ kan náà fi ń strategize. Ẹ̀yin tẹ́ wò lórí YouTube mo mọ̀ pé máa jẹ́rìí mi pé tó sọ nìyẹn, but mi ti fẹ́ sọ̀rọ̀ sí ti rí àyẹn rárá. Ẹ jẹ́ á sì clear báwo ló ṣe gba ọmọ yẹn náà. Ẹ jẹ́ máa bá lọ. Within a day or 2 days, it can take them up to 6 months. These are professionals, and it's something they've been doing for years. So secondly, they needed because the president is from Southwest. They know that if they hit close home, then it will affect him politically. It will put pressure on him. Then too, they also realize that the home of media in Nigeria is the Southwest. So it will generate, a very serious media hype, and it can easily go international. Hold that thought for a minute. Sheyade, on the background you just gave us, authorities are saying now that the kidnappers demanded the release of one of their kingpins who is currently facing prosecution, but government refused. How significant is that decision from a national security perspective? So we're talking about leaders of international terrorist organizations. You don't just release people like that. And it's also going to affect us, within the committees of nations in terms of our approach, corporations and the rest, in terms of intelligence that we share on terrorism globally. And so it's something that we need to commend this government for, and that is their resolve to say, we're not going to negotiate. This is non-negotiable. What you're asking for is a no-no. And when you say it's a no-no, it means that the only option is to rescue. And we're talking about kids of 2, 4 years old, of age involved here. It's not an operation that you can just, go gun ablaze and then enter the forest and start shooting. So it requires careful, operational plans. And if you look at what has happened here, the operation involved the DSS, the special operations squad of the Nigerian Navy, that is the Nigerian equivalent of the US SEAL, Naval SEAL. We have the special squad from the Nigerian Air Force, the special squad for the Defense Intelligence, the best of the best from the Nigerian Police,
and even from the Office of the National Security Advisors were involved in this operation. And what they did was, the use of technology, use of intelligence to be able to identify those that are involved, which, DSS already had some information about them prior to that time, and they began to identify associates of those people, their mothers, their children, their wives, people close to them, and they began to, they spread their dragnet across, the northern part of Nigeria, from Kwara State to Niger to Kano, Kaduna, Katsina, Gombe, all the way to Adamawa, Borno State. They began to arrest family members, associates of these people. So what they did was that they did the video and sent the video back to them. Now, okay, we've seen the one you killed. If you kill anyone, we also kill your own family member. So if you want to negotiate, see, they were able to trace the family members. Family members, everyone close to them. Government security forces picked everyone. So all the while there was a line of communication between government. Of course, and governments, were so strategic, in the operation that they, did not relent. Were they still in Oyo State at the time of rescue? Yeah, they were still in the forest. So there was this quick response from the Nigerian, defense forces, Nigerian security forces, to, encircle them before they could move them from Oyo Forest to the Kainji Forest, which is actually their base, and that would be very difficult. If you compare this with to Chibok girls, the response was very slow, and before the government could respond, they've already shared those children, so it became very difficult. Learning from that, the security agencies this time around, the team did not waste time. They were able to launch operations immediately, cover the entire forest, the forest area, and they began to close in on them to ensure that there is no escape route. They cut off supply, cut off communication, cut off everything. And they only release communication when they want to communicate with them and let them understand that there is no two way. Ọkùnrin wọn bi léèrè pé àwọn ọmọ ẹ̀ tí wọ́n rescue níbo náà ti rescue wọn. Máa yẹn sọ pé nínú igbó yẹn ní Ọ̀yọ́ state yẹn ni. Ó sọ pé gbogbo àwọn family àwọn ará bí yẹn gbà tán ti identify wọn, gbogbo family wọn náà lọ kó. Wọ́n dẹ̀ ṣe fídíò wọn fi ránṣẹ́ sí wọn. Ṣé ti ráwọn ẹbí yín? Anything àti gbọ́pẹ́ ti pa kan o. Bọ̀tẹ́ bá tún pa anyone náà àwọn gbogbo family yín là máa pa. Gbogbo wọn fojú ara wọn nípa Sunderu rè Amadi rè Chinkafi rè wọ́n pé gbogbo family àwọn rè kì àti gbọ́n tẹ̀sán kílẹ̀ Áfíríkà ṣe àfẹ́gbà àwọn ọmọ wa. Ẹ bá pẹ́ níbọ̀dì náà ọmọ yẹn gbogbo àwọn ẹbí yín là máa rún tán pátápátá, wọ́n gbọ́ bẹ́ẹ̀. Mọ̀tírítọ̀ wa bí máa yẹn léèrè pé níbo náà ti wá lọ gbà wọ́n lẹ̀. Ṣé nínú igbó Ọ̀yọ́ state yẹn náà sì wà ní àbí Kaduna? Máa yẹn ní Sunderu ni wọ́n wà kọ̀ọ̀kan ní àwọn arábí yẹn bèsì sí. Bọ̀kan tó kó wọn lọ sí Sunderu bí Makurdi Agbolópè sí pé kán tó kó wọn lọ síbẹ̀ yẹn Nigerian troop wọ́n ti fi army barricade gbogbo ibi tán wà. Torí pé ti Chibok girls ó ti kọ́ wọn lọ́gbọ́n. Wọ́n ní táwọn Chibok girls pé wọ́n ti pín wọn àwọn yẹn káàkiri. Bọ̀ pẹ̀lú ẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn army náà ti kó àwọn troops sí gbogbo ẹnu ọ̀nà tó gba gbogbo ìlú yẹn kọjá, tó gba gbogbo olúgbó yẹn débi pé wọn ò ní ráyè gbé wọn escape. Faulting what the wrong information that Okosha gave to us. They were all like that on social media, tó ń instigate irọ́ láti kàn fi lè discredit government, to truncate government effort. Máa yẹn confam ẹ̀ fún wa sí pé inú igbó kò tí a nídìí kò need. Ẹbí mọ̀ pé àwọn èèyàn á ṣe máa láǹfààní láti lọ interview àwọn tó ń gbé yìí gangan. Wọ́n máa padà sọ fún wa níbo ṣé lóòótọ́ náà fẹ́ helicopter kò yín. Ara àwọn ìbéèrè tá ṣe máa bí wọ́n nìyẹn tíjọba bá gbà wá láyè láti lọ máa interview wọn. Mo mọ̀ pé wọn ò lè ní ká má rí wọn interview. Kára wọn balẹ̀ ni. Mo pa ṣe máa ráyè lọ interview wọn. Pàápàá jùlọ principal, and she will tell us. So ṣé lóòótọ́ náà wọ́n ti fi helicopter kó yín lọ níbo náà ti rescue yín? Ṣé lóòótọ́ lẹ rí wọn gbà tán yìnbọn síra wọn? Where were you then? Gbogbo nǹkan ẹ̀ la fẹ́ gbọ́. Ṣé lóòótọ́ ni wọ́n sọ ransom?
because ẹnìkan ní ó ní tí ẹ̀jẹ̀ ti ta sọ́pọ̀lọ́ ẹ̀ sọ pé gọ́ọ̀mẹ̀ntì ló kó wọn lọ Kaduna inú ilé kan náà kó wọn sí tán ti ń gbádùn ṣe bẹ́ẹ̀ ráwọn ọmọ ẹ pé wọ́n look fresh lágbára ọlọ́wọ́n bọ̀ wá kó wọn náà lọ rúbẹ̀ tí wọn náà máa look fresh àwọn tẹ́ rí yẹn look fresh woman yẹn ti rù ẹni tó bá ní first video tí principal yẹn ṣe àti current video ẹgbà tán release ẹ̀yìn ẹ lọ wo méjèèjì síra wọn àwọn ọmọ kan mo rí wọn bẹ̀ lánàá àwọn ọmọ yẹn ti ń di skeleton àwọn ilé look fresh torí pé wọ́n kó aṣọ dání tí wọ́n kó léwu sí wọn lọ́rùn àwọn ọmọ tó ń ju bisikíìtì jẹ bí ẹni pé nǹkan ń ṣe wọ́n yìí lẹ́ni wọ́n look fresh ẹ̀rí tó funfun sódì ní bí ìgbẹ́jẹ̀ ti ń tán lára wọn àwọn ilé nídìí torí pọ́pọ́dé ò mọ kí ló ń ṣẹlẹ̀ ní wàdùwàdù tẹ́lí táwọn ọmọ yẹn kálá àgbàlá dem they are still agile tí wọ́n gbọ́dọ̀ ṣàgbàlagbà bẹ́ẹ̀ ẹ wá náà look fresh náà look fresh ẹ lè look fresh àwọn táwọn yìí look fresh. In fact Nigeria sì ní problem ọ̀nà gbogbo wa fojú ara wa ní fídíò tí wọ́n wà ní ugbó tó ń gbé wọn kó ní ugbó ẹnìkan wá jókòó síbi kan sọ pé wọ́n lọ kó wọn sínú ilé kan Kaduna síbi tó ti kó wọn yẹn ọjọ́ ní ilé ibi tá a ti rí wọn yẹn ọjọ́ ní ilé nígbà tó ń kó wọn lọ ẹ̀jẹ̀ kájọ wò bíbẹ̀ bá jọ inú yàrá o ó yá ló bedroom dẹ̀ níbẹ̀ good. Take more. Yeah. All right. You're welcome. Thank you, Chelsea. All right, so take care. Okay. Okay, the fine is okay. Husband is fine. Okay? Everybody's fine. I don't know. It's sorry, don't worry. No, don't worry. Don't worry. You're happy. We'll take care of it. Don't worry, you get your car now. We'll get your car. We'll take care of it. Nigerians mo fẹ́ ká ṣe sùúrù gan ṣe rí gbogbo àwọn tí wọ́n dà síta láti máa wá discredit ó rèé sí nígbà tí wọ́n ti release àwọn ọmọ ẹ̀ gbogbo ayé ń pariwo ẹ lọ kó wọn wá o wọ́n tún release wọn tán. The opposition are now shouting. Those that are against the government of the day, they are now shouting. Àwọn náà kó wọn pamọ́. Ẹnìkan sọ fún mi, mo dẹ̀ padà rí kó ṣẹlẹ̀. Ẹnìkan sọ fún mi pé ẹ ṣàdúrà kí Ìgbòho má gba àwọn ọmọ yẹn sílẹ̀ o. Ẹ ṣàdúrà kí Ìgbòho má rí wọn kó wá o. Ẹni tó ń pè mí lórí fóònù. Mo ní kí ló dé? Ó ní bàbá gbàgede ó ló dangerous. Mo ní lọ́nà wo sà? Ó ní ṣé mi mọ̀ pé wọ́n á sọ pé Ìgbòho ló lọ kó àwọn ọmọ yẹn pamọ́. Pé Ìgbòho wá lọ kó wọn lẹ̀ nígbà tó rí pé òun ti fẹ́ gba star. Mo ń sọ fún bàbá yẹn pé a sane Nigeria will never think like that. Pé láíláí kò sẹ́ni tó máa ronú bẹ́ẹ̀. Àṣé òótọ́ ni. Federal government troop ó gba àwọn ọmọ yẹn sílẹ̀ nísìn. Some people now stand up, started shouting, or they stood up so to say. They now started shouting. Wípé pẹ́pẹ́sẹ́ kan ìjọba òun ló kó àwọn ọmọ yẹn pamọ́ ó dẹ̀ tún ti wá lọ gbà wọ́n lẹ̀. I don't have anything to say than just to be laughing, to be smiling, and if I have a glass of non-alcoholic champagne or non-alcoholic wine kí n rọra máa zip ẹ̀ kí n dẹ̀ máa rẹ́rìn-ín ni. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ òun náà nìyẹn o. Àwọn tí wọ́n gba àwọn ọmọ yẹn sílẹ̀ fierce gun battle ò ní wọ́n jọ ṣe pẹ̀lú àwọn troop lélẹ̀ tó jẹ́ pé àwọn troop yẹn pẹ̀lú àwọn troop wa àti àwọn kidnappers yẹn wọ́n fẹ́ jọ fi jà pẹ́ ta ni débi pé 9 nínú wọn ni wọ́n bógun lọ ìyẹn nínú àwọn kidnappers kì wá ṣe pé bóyá nínú àwọn tiwa náà o kì í ṣe pé ààrẹ tó kú nínú wọn o torí mo rí kàbí kan pé nínú àwọn ológun wọn ò dárúkọ ológun tó jẹ́ àwọn náà pé wọ́n kú nínú ẹ̀ wípé wọ́n bá lọ so kì í ṣe pé bẹ́ẹ̀ làwọn àmì wa náà lọ àmọ́ bóyá àmì ni wọ́n pa o bóyá àwọn paramilitary tán tẹ̀lé wọn o bóyá àwọn air force
bẹ́ẹ̀ inú àwọn ológun yẹn náà kú tí wọ́n pa. Ó ní mo ṣe ń sọ fún federal government pé àwọn tó ń kó yìí náà ní àwọn mẹ́jọ tó ń kó yẹn sìn wọ́n tún máa lọ kún àwọn tíjọba kó sẹ́wọ̀n ní why tó fi ń fi wọ́n sẹ́wọ̀n rárá. Kí ló dé tètè ràn wọ́n ṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kán lọ bá wọn tó kù? Òfin Nàìjíríà gbà láyè láti pa wọ́n bẹ́ẹ̀ fine, ẹ ṣe kóòtù kan tó máa jẹ́ fast track court. As soon as tó bá ti ń kó wọn dé báyìí kán kó wọn lọ kóòtù yẹn kán dẹ̀ dájọ́ kú fún wọn kán dẹ̀, if it is compulsory that a Nigerian court must condemn them, ẹ dá kóòtù yẹn sílẹ̀. Bóyá Enugu ó dà pé gọ́ọ̀mẹ̀ntì Enugu ó ti dárú kóòtù yẹn sílẹ̀. Ó dá soon as tó bá ti mú àwọn kidnappers dé báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ kán dájọ́ kú fún wọn. Olóhùn òun assign death warrant wọn. Olóhùn assign death warrant wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ní pé òun ò fẹ́ rí wọn. Minister of Defence náà dẹ̀ ti sọ̀rọ̀, ó ti declare shoot at sight fún wọn. As soon as they bá ti rí wọn ẹ má ṣàánú wọn rárá. Your failure to shoot them dead bẹ́ẹ̀ báyọ̀ òun máa tààmù yín as terrorist. So kí ló wá kù? Ìjọba Nàìjíríà ẹ̀yin lẹ ṣe lọ́tẹ̀ ewé la fi wo wèrè. In totality ẹ jẹ́ ká rid of àwọn ará bíi Nàìjíríà wọn ń ṣara wa unwanted element ni wọ́n. Bẹ́ẹ̀ bá ti ń kó wọn bẹ́ẹ̀ wọ́n nídìí court wọn nídìí kọ́ máa lo judiciary wọn máa lo ẹ clear wọn. Fortunately adúpẹ́ fọlọ́run pé ti council repentant àti ẹ̀fẹ̀ gbọ́n tó jẹ́ repentant kankan. Nobody is repenting anything. But wọ́n bá tó wọn tó aṣọ aláwọ̀ repent. We don't want enough of prodigal son. Fẹ́ mọ́. Bàbá tó ṣe prodigal son gan-an wọ́n ti kó àtọmọ ẹ̀ ló bébélì. Ẹ fi yẹn lẹ̀. Fẹ́ kẹ́nìbọ̀dì lóhùn ìtúbà orí ahọ́n. Tó yẹ pé tó ń bá láwọn gbogbo ìtí Buhari ṣe ló ń bu wá lọ́wọ́ yìí. Gbogbo àwọn tí Buhari kó sínú mi tí ìgbà jẹ́ pé èèyàn ní brain problem. Apààyàn lèèyàn. Ẹ mọ̀ pé èèyàn ti pa ìmọ̀ye èèyàn. Ó wá lóhùn túbá òun repent ẹ kó wọn lọ ń jẹ chicken jẹ turkey ẹ tún wá dá wọn padà sínú iṣẹ́ ológun wa. Débi pé wọ́n pọ̀ sí threat sínú iṣẹ́ ológun wa sìn. It is totally appalling. We must stop that. Àfẹ́rú ẹ̀ mọ́ o. Àfẹ́rú ẹ̀ mọ́. Mo kí gbogbo ẹ̀yin ẹbí tọ́lọ́ ń bá yín gba àwọn ẹbí yín jáde láyọ̀ àtàlàfíà. Lágbára Ọlọ́run yóò lè tọ́ sí yín mọ́. Ní rírú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá lágbára. Even Nigeria generally Ọlọ́run á bá wa stop irú ẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ rí nísìn ní wípé pẹ̀lú nǹkan tí Tinubu ṣe yìí Ọlọ́run ti ń bá wa gbàkóso. Fídíò kan ò ṣeé ṣó mo ní lọ́wọ́. Àwọn tí mo rí lẹ́lẹ̀ yẹn wọ́n á fẹ́ wọ 200 ìpakúpa náà pa wọn. Kódà ìkan wà lẹ́nu ní òwò báyìí tó ṣí fọ̀rọ̀ sókè àwọn trúùpù wa náà ni. Gbogbo iṣẹ́ wọn gbogbo burúkú gbogbo ẹrù wọn jágbajàgba làwọn yẹn kó sílẹ̀. Wọ́n fún wọn jẹ gan. The way tán fi ń ṣe yìí pẹ̀lú ògo Ọlọ́run Nàìjíríà máa tó dibi tí Fúlàní ò ní rí gbé. Fúlàní apanirun ní o. Àwọn Fúlàní tó hàn fa wàhálà tí wọ́n jẹ́ pé èèyàn dáadáa tó jẹ́ kọ́kàn tẹran tí wọ́n jẹ́jẹ́ tán kì í fẹ́ràn jẹ́ kó irú wọn a lè jọ gbé pẹ̀lú sùúrù. Àmọ́ ṣe rẹ́ àwọn tó ní kubi tá a máa gbà yẹn lágbára Ọlọ́run gbogbo wọn ni wọ́n máa bógun lọ láìpẹ́ láì jìnà. Wọ́n à ní jẹ tán wá wọn ní jí wa gbé lágbára Ọlọ́run. Ẹ̀yin tí wọ́n filẹ̀ yìí kò ní kú lẹ́yìn mọ́ fún yín o. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ pé gbogbo abiyamọ ayé oorun tán máa sùn mọ́jú lánàá mọ́jú èlì kódà ẹlòmíì ti sinú ẹgbẹ́ yìí ó ti pẹ́. Wọ́n á sì ròyìn fún wa. Àwa náà ṣe interview fún wọn. Àgbọ̀ nǹkan tán fẹ́ sọ. Ẹni lójú ogun tó bọ̀ ó máa rí nǹkan wá ròyìn. Àgbọ̀ gbogbo ìròyìn wọn láìpẹ́ láì jìnà. Láyọ̀ ẹ ṣé o.